agbọ́mọ fún yàkéré. ṣé kò ele báyìí bó ṣe wà báyìí ó dàbí ni pé ó lọ. Ohun àti agbọ́mọ fún yàké àti ìyàké wọ́n so papọ̀. So a kì í gba ẹnikẹ́ni láyè láti ti ẹsẹ̀ bọnú agbọ́mọ fún yàké, pàápàá tí omi bá wà nínú agbọ́mọ fún yàké yìí. Ìtàn jẹ́ pé ìtàn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó bá dánrú ẹ̀ wò yóò pòórá, yóò sì bára rẹ̀ ní inú ìyàké, òun náà sì parí ìgbésẹ̀ ayé rẹ̀ nìyẹn. Ẹni tó bá ti ẹsẹ̀ bọnú tó kàn rọra fẹsẹ̀ sí tó ti ẹsẹ̀ bọ inú omi yìí. báwo lòun ṣe débí, báwo ni, torí a gbọ́dọ̀ pè ní kékeré, ṣùgbọ́n agbọ́mọ fún ìyàké yìí bó ṣe kéré yìí, báwo ni ó wá ṣe tan mọ́ ìyàké èyí tó tóbi. Ẹ rí i pé nínú orúkọ tí òun ń jẹ́ à ń pè ní agbọ́mọ fún yàké. Ẹ ti rí agbọ́mọ fún yàké. So àwọn méjèèjì wọ́n so papọ̀. Ẹnikẹ́ni tó bá dánrú ẹ̀ wò tó bá tẹsẹ̀ bọ̀ yóò bára rẹ̀ nínú ìyàké. Òun ti gbé ọmọ fún ìyàké nìyẹn ń tiẹ̀. Atátó iyọ̀ dùnú. Ṣùgbọ́n omi tí a máa gbẹ. Omi tí a máa gbẹ bọ́. Ṣùgbọ́n tí omi ṣe wà nínú rẹ̀ báyìí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò láti ti ẹsẹ̀ bọ̀. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé ẹni tí ẹ sọ yẹ pé ó wá láti Ọ̀tà tó lọ sí Ọ̀yọ́ tí wọ́n fi àìrọ́mọbí tí wọ́n fi bú, tí wọ́n fi ọmọ bíbí bú, kó tó di pé ó kó sínú odò yìí tí wọ́n wá sọ ní ìyàké. Ǹjẹ́ àwọn èèyàn ǹjẹ́ adágún odò yìí, ǹjẹ́ ó máa ń gba àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹni tó bá kó sínú ẹ̀ kò ní jáde mọ́ kó tó di pé ìyá yẹn kó sínú ẹ̀? Ìyá yẹn ni ẹni àkọ́kọ́ tó kó síbẹ̀, tí ó kọ́kọ́ gbẹ̀mí ara rẹ̀ tó kó síbẹ̀, tí kò jáde mọ́. Bí mo sì ṣe wí ní ẹ̀ẹ̀kan tẹ́ ẹ bá rántí dáadáa, mo ní fún ọdún bíi 60, láàrin 60 sí 70 ọdún sẹ́yìn, àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n fẹ́ wá ṣe ìwádìí bí odò ìyàké yìí ṣe jẹ́, tí ó dẹ̀ ṣe ni láàánú pé àwọn méjèèjì náà wọ́n parí ìgbésí ayé wọn sínú odò yìí. Èyí tí mo wá ń béèrè ni pé kó tó di wípé ìyá yẹn, kó tó di pé àwọn kó sínú rẹ̀ tí wọ́n sì jáde mọ́, ǹjẹ́ kó tó dìgbà yẹn àwọn èèyàn máa ń kó sínú rẹ̀ tí wọ́n sì ní jáde mọ́? Àwọn èèyàn ò kì í bọ́ sínú rẹ̀. Ìyá yẹn náà ni ẹni àkọ́kọ́ tó kọ́ bọ́ sínú rẹ̀ tí ò sì jáde mọ́. Tó yẹ pé sí di òní ẹnikẹ́ni ò gbọdọ̀ kó nù rẹ̀, ẹni tó bá ti kó nù rẹ̀ ó parí ìgbésí ayé rẹ̀ nìyẹn. Ẹ ṣeun. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.